وتستكفرون لا تعبد بكم العجمري
ولا يعصم لقوم آخرين. على سيناء يستسلمون ويستسلمون فاصبروا. اللهم صل وسلم بما يطلع جوهر ولن توبع بعد الطوالي يستهوى هنالهم في الجنة ونوليوا فبعد السماوان يوم في الجنة شو تنقل هنا انت من الله بعد الطوالي بعد ما هو ميوا شو ما هسف شو ما هسوبا عن جنة والله قوال وليلين قلت لهم بيرو بجيرو هلا أوين أولي بكرة في سنتو أخوات الله أكبر سيدي الله أسا أولي واجبا ربا يهين لنا نورا أهلا أكبر الله أهلا أولي أولي وطيب أما في دنيا معروفة أعوذ بالله من الشيطان الرجيم iwa ti jo awo ni kan la aya edi njo duma edi npa di awo ta alquran ni se re ku allahumma baba re di ile onu o wa be ti bana elo le wa gba se di ma me pale mo wa wa la o gbe gbe ru kan o gbe ru pogo e lo mo la ta ra sa ibu wa fi dunya ma o haruba nto ri pe bo ba fun wa leja fun ni tele اللهم
wọ́n náà máa yẹ ẹsẹ̀ bàtà ọkùnrin ọlọ́kọ̀ tó lè dé kàdá 150 yẹn ìjàrí ìgbà tó bá gùn tó bá lọ́wọ́ àtòsí rẹ̀ jẹ́ wọ́n máa wá bẹ̀rẹ̀ lọ́nà ẹbí ibi okùn wà náà wọ́n máa wọ bẹ̀rẹ̀bẹ̀rẹ̀ ara kó ń jẹ́ra dáa sí ìmú ojú ìbò ní lọ́lọ́ Ọwọ́ wọ́wájú ẹ̀ yìí ẹ̀wọ́n ń gaba bí a rẹ̀ bá lè kọ wálẹ̀ lórí ńkọ́ tí bàbá rẹ̀ sọ́bá dá ẹ̀yọ́ mọ́mí lọ́wọ́ máa ń pẹ́ mọ́mí ní òròrò mo ní ìdí ọmọ alákòókò yọ alọ́dọ́mọ̀sí ẹ̀yẹ́ láti mọ̀ wájú lọ́gbọ̀nsí kí a rẹ̀ bá ní bàbá rẹ̀ gbà lórí wọ́n dọ́gbọ́n lọ́bá dọ́gbọ́n lọ́wọ́ ti gbé ọ̀rọ̀ tí ń bá ọ sọ wò ní dákẹ́ ìyá bùnáyà ọmọ mi wò ní dákẹ́ ọdún pé ìná ìtàkù ní sọ́là abẹ́sí mi ní kàràjàrí àtàkù ti sọ̀kọ̀rọ̀ sí àwùjí sàmà àwùjọ àyè yìí yàtìbí ọlọ́wù iná lọ́wọ́ àti ẹ̀ẹ́dẹ́gbẹ́ náà bẹ̀rẹ̀. ẹyẹ ẹyẹ mi ọlọ́ ní lùpẹ́ẹ̀n ọlọ́mọ mi sọ́ra ayé ìṣẹ̀lẹ̀ tá a fọkànbalẹ̀ ẹgbẹ́ ayé ìṣẹ̀lẹ̀ tí èèyàn fọwọ́ ọ̀hún tẹ̀ mo ti wúlẹ̀ fún omi tẹ̀ tí owó èèyàn bá ti ayé tí gbogbo ikọ́ ọ̀wọ́ lágbàjá wa ti ayé ayé a ní ẹ̀rẹ̀ kan bẹ tọwọ́ rẹ̀ lè tẹ̀lé mi èmi èmi lè fẹ́ ẹ̀rẹ̀ kan ni mo ní etí kan mo ní ojú kan mo ní ojú kan lórí mo sì ní àdókè lọ́wọ́ kò sí wájú kò sí lẹ́yìn kò sí lọ́sọ kò sí lójú ọ̀dà ẹni wá lọ́wọ́ rẹ̀ tẹ̀lé mo ẹgbẹ́ ìgbé ìfìmùfì kan ojú mi wò ṣé mo bá ra ọmọ mi láyé ọ̀pá máa gbé ọ̀rẹ́ àwọn yóò bá máa pariwo ṣé mo bá ra kan o gbogbo ọ̀rọ̀ rẹ̀ lábẹ́ bọ́ ayé ń gbé mi lọ lórí sígẹ́ẹ̀lì nù ìgbìyànjú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹ̀bẹ̀rẹ̀ wà tẹ́lẹ̀ ayé kan wà ahọ́ òní dúró lórí ẹni orí òkúta ní ọ̀rọ̀ sáré lọ ọlọ́run mọ ọkọ̀ kìí ní wá. ọmọ wa ń dún ní àpáta sẹ́lá níbi jẹ́ yìí tí ń bọ́ táwa kò rògbò àtẹ́yìndì bàláà ni ọwà ń yọ débi ojú kan tó ní lókè rà ẹni wọ́n lọ́wọ́ ẹsẹ̀ mi ní tí ń rì èyí ó jẹ́ ní pọ́mọ mi ní bẹ̀yọ́ ti fẹ́lẹ̀ bẹ́ẹ̀m ó lórí àpáta orí ló jù mú wálẹ̀ òwe làlùkù ẹ́nì ń pa ẹjọ́ nínú ọlọ́run ọ̀fẹ́ ẹ̀dá òfódodo nígbà àwọn kan tá a wí ní ṣe ìta lọ́mọ. Gba ọ̀nà ìmọ̀wùn lẹ́lẹ́ ìfimọ́lẹ̀ gbogbo alágbọ́n.
Mo fi gbogbo ẹnu sọ fún yín o, ẹgẹ́ bẹ̀rẹ̀ ti gbọ́ lọ́fíìsì wa náà.
àwọn tó jù àfi. Láàrín ọkùnrin ọ̀rọ̀. Ìyá kẹ́ ó jìyà. Ẹ̀wọ̀n òkú, ẹ̀wọ̀n ló ti tó, ẹ̀rí rẹ̀ pa mí. Ọlọ́run ń gbọ́ ọ̀gá mi ni ànábì. Ṣọ́lọ́ máa ń wá ẹ̀rí rẹ̀ tẹ́lẹ̀ nítorí kó fún wa ní information pé ọba ti jọ́ kan. Ìwọ́ wa pé kú fún àwọn olókù. Ìwọ́ wa pé okù àwọn amàlásàlà àrùn. Ó ti sọ gbogbo nǹkan tẹ́, òkú nǹkan kan má. Àwọn màláìkà lẹ́yìn ọ̀rọ̀ nìkan ní okù. Àwọn táwọn àbá àbá ní wà nǹkan jẹ. Alàbílà. Alàbílà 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 alàbílà. Nígbà tó gbé odidi àlàárà sílé tó mọ̀gbè lọ́wọ́. Owó ìgbà tí jẹ́ tó mọ̀gbè. Àdìjọ wo nínú eré pàdé. Díẹ̀ ló lè gani mọ̀ tó fóònù yẹn. Àwọn ló bá làárà sí gani. Mo ní kí n wo èsì ìṣẹ̀lẹ̀ náà ní wọ̀n bẹ̀rẹ̀ wọn ti nǹkan kan. Àmọ́ tabakunbɛ ama lɔ laamu ja wò laamu ja ila ɛyẹ tabakunbɛ laama wa lɔ sinɔ ti mò ta tabakunbɛ wò laajɛ dama lɔ bɛyi nana kɛɛfi wò lóni afara tó so yɔrɔ lɔn kò mɔ ɛ. Ɔlọ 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 ɔlọ. Kọ́lá ìnáwó ìbáwo ló ti rìn ìrìn ìrìn òun tó wá fi yá báwọn. A ti fòrò tó lọ, a yìí di tó ebí ó rẹ̀ Abájáde kò máa wúlẹ̀ wọ́n yíyó lọ lọ́ọ̀ fún wọn. Olóòrùn ló wọ́n máa rí rẹ̀. Ẹni ẹ̀yìn máa rí rẹ̀. Ẹni inú rẹ̀ ń bàjẹ́ máa rí rẹ̀. Ẹni inú rẹ̀ ń máa rí rẹ̀. Ó ní nígbà tẹ̀lẹ̀ láàrin ọgbọ̀n àtẹ́jú péré o. Ó ní ní àjò omi sọ́lọ̀ wọ̀ pẹ́ tó bẹ̀. Lẹ́yìn tí a bá wá kọjá gbogbo omi tí ń dákọ̀ ìlà máa wá lọ àlẹ́ àríṣi. Táwọn ọ̀tọ̀rọ̀ mọ gbègbè lọ́wọ́ tàbọ̀wọ̀ òtórí ẹnu àwọn méjèèjì tàbá àwọn méjèèjì ló ti ga wọn ẹrùn. Ọlọ́run wa sábẹ̀ àìlọ àwọn olóko aláwọ̀ tó kúrò lọ́pàá wọn. Àgbà àìlọ wà fẹ́ kọjú àyè àyè ọlọ́run tí ń bá wọn pa wọn tayé ọgbà yàrá rẹ̀. Káì! Nígbà tí n tí ì dáwọn ọ̀tá ló gbé lọ́wọ́. Wọ́n ní ọlọ́run ọlá àfẹsọlọrun fẹràn rẹ ẹbí kan pọ lọ ẹbí kan pọ lọ ìlúwàánù ìlúwàánù ọlọrun kan wà gbé yìí àṣàrà ìwọ wà kó ìkò ìkòníyì oníyẹlẹ ìkòníyì máa ń yíkù ẹni fẹjọ wà kí ìlú náà tẹlọpà náà. Ọba adarí ọlọ́run ẹ̀ta ló kù. Àní ìdá ọ̀pẹ́kọ̀dọ́rì. Ẹrú rẹ tó yé ni ẹrú kù. Ọlọ́run ẹni ẹrú mi tó yé ni ẹrú kù. Kọ́ ọ̀dẹ́rú tó yé ni ẹ. Alákèbè ẹ̀ta ló kù. Èmi mo ti lézì. Ṣòbí alọ́gbọ́n tó bá wù.
wọ́n lọ wá lẹ jù ọ̀yà máa dá sàárè kọjá lọ ọba dé bẹ̀rẹ̀ nbẹ̀rẹ̀ nídìí mú ọba sàárè kan lọ wó sí bá mi jì ta ló sọ mẹ́ alábí yàháyá báyìí ní sọ́lá tó sọ́lá mọ́ ẹni abayé ọkọ yi ọdún ọba fún yíyó kọgbọ ọba ti bọ ní dìímù àtúntò ọdún ọba dìímù ìgbàmù ọyà túnbọ lọ ẹ dìímù fún ẹnu wẹ dìímù lẹbẹ ẹnu yẹ lọrọ sọ àwọn afa àti bọ ọmọ bi lọjì àbá bíbọ̀ tí àyà máa ń bọ̀ láti ojú oorun tó lè mọ̀ gbọ́dọ̀ ṣé kí àyà máa yí kú ju gbogbo ẹni ó kú ẹni wọ́n dún mú jàmá ẹni wọ́n dún mú ewúrẹ́ ta ọ̀bẹ bọ náà fún kájọ ti lè lọ láwọn ìyíkú àti ẹni wọ́n yí kú torí kọ́ lọ́wọ́ ìyíkú náà wà wàá kó ní ọ̀rọ̀ jí wá ọba wa yìí dé ẹjọ. Ọ̀bẹ ọwọ́ rẹ tí mo ní owó dání fún ayé mo ti mú kí bá kọ́ àkọ́bá wo yọ́. Ọ̀yá mọ́tàlá yìí lọ sábẹ́ àná àti ojú mú ẹgbẹ́. Bọ̀bá tún wẹ̀ náà lọ sùn padà. Bí àyà bá pa àṣàrà yìí sọ́yọ́ wa lọ sùn padà. Lẹ́yìn tó bá wá aṣọ tó bá di jọ kọ̀kànlélógún ọlọ́wọ́ náà ṣé máa ní ṣe mo ní kú yìyá ó máa. Ṣé máa ní ṣe mo ní kú yìyá ó máa. Ẹ̀yin aláṣẹ dà. Ọwọ́ apàṣẹ ọjọ́ àṣẹ lò ní. Ṣé máa ní ṣe mo ní kú yìyá ó. Ẹ̀yin olówó dà. Ẹ̀wá dá kàwó lè. Ṣé máa ní ṣe mo ní kú yìyá ó. Ẹ̀yin olówó dà. Ẹ̀tún wá kú wà lónìí. Ṣé ní àfáàdà nígbà ní mo ní kò ní ẹ o. Ẹ bá ń dá kà mọ̀. Bẹ̀rẹ̀ ní. Bẹ́ẹ̀ni kò ní lọ́rọ̀ náà lóhùn. Ọlọ́run àwa dá rẹ̀ ló fẹ́ẹ́ lè láàyè wáyé. Bẹ̀lá ayé wá bí ẹ̀fà. Kàhárù yìí láà fọwọ́ àfi tọ̀sẹ̀ yìí. Ọba tó fi ara tó kàhárà gbogbo nǹkan. Abùọ́. Àfìlú tiwa yìí ní ọlọ́wọ́. Ìlú tiwa yìí Nàìjíríà ló kó ẹ̀. Ìlú ọlọ́run ò kó o tán àgbọn tí ń ṣẹlẹ̀ lọ́wọ́. Àmọ́ Nàìjíríà fi lè lọ́wọ́. A sì fi àwọn tí ń bẹ lórí àga rẹ̀ lé ọlọ́wọ́. Táwa tarí ọ ti bí ó da. Àwọn tó o ṣe dá o. Ẹni burú mọ̀. Ẹni burú kọ́ ọ́nà kó burú. Àbí ọmọ. Ọlọ́run orílẹ̀-èdè Nàìjíríà bá wa tó ṣe. Ó dàbí ẹni pé ẹ̀yin àfáà àdúrà tó kù tá a máa ṣe lórílẹ̀-èdè ní Nísìn. Ẹ̀yà jẹ́ afọ gbogbo rọ́bà rẹ tó kù lọ. Kákókó máa wí rọ́bà náà yọ. Rábà náà ta ẹrú ìhòòhò ọ̀wá bẹ̀rẹ̀ pẹ̀lú rábà náà. Fọ́pì tí Ibrahima ti bẹ̀rẹ̀ ọ̀la máa ti bẹ̀rẹ̀ Nàìjíríà. Fọ́pì jẹ́ra ní Áásà lè bá yàgá. Wọ́n ní ọbáwọ̀ fi inú Nàìjíríà láyà balẹ̀. Mẹ́jì ó ní kí lu ọlọ́run ọ̀fẹ́rọ́. Ọmọ Ádámù kò sọ. Tí ìmọ̀ràn ń dẹrẹ́ ìdí mọ́lẹ̀ lọ́hùn. Fáànù wa. Fáànù láyàbalẹ̀. Fáànù láyàbalẹ̀. Ya wulẹ̀ yàrá. Àwọn bíbí ilẹ̀ ẹbí náà ṣe ìdánwò ìrìnà sí i. Bísí ni láàyè. Rúbà ní ìrìnà sí i. Ya wulẹ̀ yàrá. Ìnà àìsàkù. Bísí làhàbẹ̀ sí ní àìsàkù. Pàtàkùn bí sọ́kàrẹ́ sí ní àwùjọ ìsàmẹ́ àti àwùjọ àìdí yá sí bí ara ìlà rẹ̀ sí ìmọ̀ra rẹ̀. Láti ipa gbogbo wa wí. Bọ́ọ̀bà ṣàbùrú òun tó ṣe é. Ǹjọ́ kù. Tọ́ba ní lọ́wọ́ rẹ̀ lágbára wà
lọ fẹ́ fi rẹ́ lò ní ìfẹ́ táà ti pé mi ń bẹ lọ́dọ̀ èèyàn lọ èèyàn lọ fẹ́ kó yè mí wọ́n ti fi àwọn èèyàn ẹ wo dídí ìlú ọlọ́run ẹ̀fẹ́ ọmọ ti jìnà sí nàìjíríà tó táwa fi gbọ́ pé ní ìmọ̀ ọ̀hún ṣe náà ìbí mọ́lẹ̀ ó ti jìnà tó. Ìtọ́kùnrin káyà àbà irú ń bọ́ wá ṣe dáadáa ní ọ̀jẹ́ ni yóò jẹ́ ìtòkè ń gbé hàn yẹn. Yóò jẹ́ ìtòkè ń gbé hàn yẹn. Bàbá ní Alábáwá rán ọ̀sán àti ìpàdé rẹ̀ tó ṣe àti mẹ́gbà tó ń ṣe. O pè wá sí ìwọ àtàwọn ṣẹlẹ́jọ́ sí ẹ mọ ara yín àkàrà ní wọ́n tún èpò yìí. Àti kí á máa fẹ́ ráyìn yìí o pé irú iṣẹ́ yìí ó fi hàn bá ṣe láyé bá fi bọ́ sẹ́mà bá fi bọ́lẹ̀ yá kí bí àwọn. Ọlọ́run ti wọ́n mú wá fún nílé iṣẹ́ ní ń dé bóyá iṣẹ́ yìí o ẹ̀sẹ̀ ní ń dé bóyá iṣẹ́ yìí o. Ẹjẹ́ arúgbó èyí ló dábàá ṣe. Èyí ọlọ́run ni mo ti jẹ́ ìlà sí ibùsùn mo ti jẹ́ láàánú tó ń rí ẹ̀dá àbí ìrù fún mi. Báwo gbọ́n mo ṣàánú èèyàn ìgbàwọ́ amúrù. Gbogbo àṣẹ tó bá pa mọ́ pé mo jẹ fún mú yé. Ẹ̀yin ò tó ń rùn èmi ò mú kàn mí mọ̀ báyà. Ìyá Bùrẹ́yà. Lùfọ́nà Màdágẹ̀. Àmá bí ọba ti ń bá bọ̀, dáadáa lọ ń bá bọ̀, àbúrú lọ ń bá bọ̀, tó bá kọ gbọ̀n àṣẹ́jú sí kú òdè ẹ̀kẹ́ ni ó dè. Ààrẹ ìgbẹ́ ọmọ mi, èmi la burú tó ṣe, sí lágbájá. Èmi ni ká tó ṣe, sí lágbájá. Èmi là bòtí tó ṣe sí ara rẹ̀, èyí ò ṣe fún ìyàwó rẹ̀, èyí ò ṣe fún ọ̀rẹ́ rẹ̀, èyí ò ṣe fún ọmọ ọ̀dọ̀ rẹ̀, èyí ọmọ Wa àmúrí pékè èèyàn gbóògì ọ̀dà ìwọ náà ni ọkọ́kọ́ gbóògì ọ̀dà ẹni tí ò fi nǹkan hàn yàn là akọ́kọ́ bá ń bẹ̀. Wa àmúrí ó ti rí dáadáa kẹ́kọ́ tó fẹ̀ wá wò. Nínú ọ̀rùn. Àmọ́ àwọn kẹ́fì nǹkan wá ní hàn yàn. Tọ́dá nínú kọ́nà wo ló ní kí ló wù yí. Kọ́kọ́ wò dada ìwọ náà jẹ́ ní ire tó pè yàn fún kọ́ wá ṣe ní ire. Wa àmúrí Ara rẹ ni ọkọ́kọ́ jágbe wọn bí n tí ọ̀dà. Wọ́n ní aṣòro tó tọ́wà.
وأنا ما جمعت طوبا طلوع بما في ليش طوبا لوتو. أنذا مالا مفاتا. أفكر فامو تو فيلي. إمينا موسيلي. كم بي مبادني من أجل جمبايو. مي أبوي مبادني. ها. جوجو توكو تيمبو تو إتيمو شابو مبادني. I'm
الله الصلاة على الأمين. إذا ما وجدت
وقلت لك
السلام عليكم ورحمة الله وبركاته.